Ali aja imama tu kodira tu re loni yo akomolede Nigeria wa nle ali aja o se mi ninu ola nla lola ani ma saun asodun modun asosu mosu o ali aja lola ani ma saun ohun ti o se fowo bo mole ni ore ti oba oluwa se fun ni eyi tope ara ore ohun ni keyan o sojo bi re loke pa ilu iye tun de ile oni nkan oni ma lo mo iye tun de si won ran mi ni dodon ni kin je ni jide takin alaja imama kudura sallalla ni ma sahun ti le lodun mama komo lede nigeria asodun modun ninu ola nla pelu alaafia eniyan wa ojo keta osu keta lododun lojo bi aya re imam alhaji shaik musa olatunde animasa awon oro re tope ship missioner nor islamic mission uk gogan le mi uk si mama komo lede nigeria gogan le ni abire CEO Lalia Broad Fabric Timbe ni 27/29 opopona isolo musile ko ilele bi ki gbogbo awa ti an fe le yan bo patapata ati awa kewi lolokan ojo kan nile yi la nki alaja lola ni ma sa un pe a se mi olojo bi o ani nitori oba fede yan kan are osu kemu asiwaju alarekun kẹyin de osu alale to gba mi nise ni mo se fe ba o ma dele baba re o o ni ise ni fere n jogi nitori ijoba asipo ọmọ ẹgbà elisa bí a gbòǹgbò àkàlà ẹgbà ọmọ rúlọtà ọmọ olùpọjọ bí ọmọ asẹtìmù ni kíkankíkan ẹgbà ọmọ yùmù yùmù lóru okùnkùn ké nàmù nàmù lóru okùn ọba mẹrùn níjẹ lóde pa aláke mo ní gbogbo wọn ní ń dáde olùbárà ọba ni àbúrà ọba ni ọṣìlẹ ọba ni olówó òdúrà ọba ni aláke gbáǹkọ ọlẹ́ájà lọ́lá ní mẹ́sàn-án ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní kúkú ṣe ẹgbà mo dé ọmọ orò tí ń kún yòmùyòmù. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe ní mẹ́kà bí wọ́n ṣe ń ṣe lóde ẹgbà aláke wọ́n mọ omi sẹ́mísẹ́mí ní mẹ́kà wọ́n mọ omi odò òkun lóde ẹgbà aláke wọ́n gbọ́n àràfá ní mẹ́kà wọ́n kọ olúmọlẹ́gbẹ́ aláke ọlọ́jọ́ bí o. Ó yẹ jẹ́ kí n bá ọmọ ẹdẹ́lẹ́ ọkọ rẹ o ṣe bí ọkọ rẹ gọ́gọ́ lọmọ ní mùsùn àjínà ọmọ ní mùsùn àná kò ṣọṣẹ nígbà ọmọ adásáfẹ́ ní ọjàṣọfẹ́ kún ọmọ ní ohun tó òyìnbó ní òyìnbó ògbégún ẹ̀yìn lọmọ ọlọ́ṣọmọ dìgbà bọ̀ lọ́wọ́ ọmọ ojú okú bíbí ire gbogbo má ṣìrì ò ní dìbàjẹ́ láéláyé o àlùpàápàápá ni wọ́n pẹ̀lú ọkọ rẹ̀ nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra ìdààmú kéré tóbi kò ní wọlé ìyẹn máa ṣàmì wìtìwìtì ààrẹ oṣù kámù ọba fèdè yangàn kẹ́hìndé oṣù ọlálé ló ní kí n máa kí ọ ooo àlèmáàmù ọlátúndé ànímàṣàwọn ooo ẹni ẹlẹ́ni ò nígbà ṣe rẹ ṣe ìwọ pẹ̀lú ìyàwó rẹ lọ́jọ́ bí òyì àlùpàápàápàápà ooo nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra ooo. Bí wọ́n bá wá bíyìn pé ta ló kọrin ewì sí yín létí ẹ̀bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni ìjẹ̀bú water side lèmi kúkú ti wá ọmọ ìwòpin àjídà gan lèmi ìdòwú ọmọ ogun mú bàjọ́.